Ayo Fayose mà tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ tuntun. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀délé Fáyọ̀sé ó tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ tuntun o sígboro ayé. Kí ni gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì sọ? Kí ni Ayọ̀délé Fáyọ̀sé wí tó wá di tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó ní kálukú wá ń fèsì lọ́tùn-ún lósì lórí ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé sọ lórí bí àwọn ọmọ tán wà ní àkàtà àwọn ajínigbé, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn, àwọn báńdíìtì ní ìjọba ìbílẹ̀ oríire nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ láti bí ogúnjọ́ sẹ́yìn. Gómìnà Ayọ̀délé Fáyọ̀sé bá jáde nígbà tí ó ń dáhùn àwọn ọ̀rọ̀ kan táwọn oníròyìn ń bi léèrè. Ó ní èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí o, mi ò gbàgbọ́ pé gómìnà Seyi Makinde kò lọ́wọ́ nínú bí àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn, àwọn báńdíìtì bí wọ́n ṣe ya wọ̀lú níjọba ìbílẹ̀ oríire tí wọ́n ya wọlé ìwé tí wọ́n sì kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ sá lọ. Ó ní ó lè ṣeé ṣe o kó jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Seyi Makinde ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni láti fi sọ ìjọba Tinubu lẹ́nu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọ̀rọ̀ míì tí Ayọ̀délé Fáyọ̀sé tó sọ nígbà tó ń dáhùn béèrè àwọn oníròyìn lórí ọ̀nà àbáyọ sí ètò ààbò ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti bí àwọn ọmọ tí àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn ajínigbowó, àwọn báńdíìtì, mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn bí wọ́n ó ṣe gba ìyọ̀ǹda tí àwọn ọmọ yìí àtàwọn olùkọ́ tí wọ́n ó kó láràámọ́ àwọn ẹni ibi tí ló sì fi wà lálàáfíà. Ìní gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀sé ló fi ń dáhùn àwọn ìbéèrè tí wọ́n ń bi léèrè gẹ́gẹ́ bí ó ṣe wí. Ó ní I sometimes believe that in a way the abduction in Oyo State was orchestrated by the Oyo State government to blackmail President Tinubu. Sẹ́yìn náà gbọ́ bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ. Ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé sọ yìí ni ló ti wá ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú pé èwo tún ni gómìnà nípínlẹ̀ Èkìtì nígbà kan Ayọ̀délé Fáyọ̀sé. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti fi èrò àti ìwòye tí wọ́n ṣọwọ́ sí wa. Kí làwọn èèyàn wí? Kí ni àwọn èèyàn sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ wò kájọ gbọ́ kí n tó wá lọ sípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ Accord Party. Ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa bí ẹgbẹ́ ṣe pín sí méjì tí olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 bí kandidate ọmọye bó ṣe jẹ́ méjì tí àwọn méjèèjì sì ti gba certificate of return. Ọ̀làjì Oríyọmí Hamzat ó ń sọ wípé òun ni authentic candidate fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Bẹ́ẹ̀ náà ni Màmá Àjàjà ni wọ́n ń fọwọ́ gbáyà wípé kò sí ní tọ́jọ́ o, àwọn ọmọ Oríyọmí gẹ́gẹ́ bí olùdíje o sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Màmá Àjàjà ní Kúnlé Búsàrí gùdùgùdù pé ní kandidate fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Accord Party lọ́dún 2027. Àmú táwọn èèyàn ń wí, táwọn èèyàn ń sọ, àmú wá fún yín pàápàá jùlọ lórí àwọn ọ̀rọ̀ tí Màmá Àjàjà ń sọ.
ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ mú fídíò ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé ọ̀rọ̀ tó sọ tó fi ní òun tiẹ̀ kọ́kọ́ nígbàgbọ́ pé gómìnà Olúwaṣèyí Mákindé ni ó ṣe abracadabra lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí àwọn ajínigbowó tí wọ́n ya wọlé ìwé níjọba ìbílẹ̀ Oríire tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ lọ. ẹ já wò ẹ já gbọ́. President Bola Ahmed Tinubu, to me, is not a perfect person, but he has given his best. Things were worse at the exit of President Buhari. And let me chip in, most people may not want to say, President himself may not want to say this. President Tinubu literally handed over government to himself by taking over from Buhari. And as a decent man, a man who would not want to say that he has abandoned the northerner, I'm sure in his heart, took everything to heart and managed the damage done to the country by the last administration. The president has shown focus. And I want to say to you, when Jonathan was to leave office, the same way he was blackmailed with insecurity, the same way they went to America, they made Obama to carry the placard of Chibok girls. Let me quickly branch to Oyo State, very quickly, by this. I want to say to you, before you get to the president in the hierarchy of leadership and governance, there is local government, there is state. States have security votes. They have people that are supposed to be working. They have Amotekun. They have all sorts of names. When you ask governors now, they will say, we are not chief security officers. That is incorrect. That was why I was giving an example of myself. And I want to say to you, in your state, I have strong belief, I may be wrong, that this sometimes can be orchestrated. The governor of Oyo State had his nomination, the nomination of his candidate in the face of this abduction. He did not take any action. No steps were taken. It was after all those nominations that he went to the family to visit them, that he brought somebody out, started crying, the husband of one of the women. It is sad. I can sometimes believe that this was orchestrated in a way, I'm not saying totally, by the government of Oyo State to blackmail President Tinubu in a way. Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí ẹ ti rí tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé sọ, gómìnà nígbà kan nípínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ wá wo ohun tí àwọn èèyàn fi ń dá Ayọ̀ Fáyọ̀sé lóhùn ní ààyè comment lábẹ́ fídíò yẹn. Adéyẹni Adébáyọ̀ wọ́n ní and that of Kaduna, Kwara and Ekiti. Who is this man gan? Emmanuel Bangbose wọ́n ní so the Ekiti home too was orchestrated by who? Tell us now. Àkànjí Ajíbọ́sìn wọ́n ní Fáyọ̀sé ò fìgbà kankan ní ọpọlọ rárá àti rárá. Kọ́ládé Clement wọ́n ní truly this guy has no iota of sense. Kudos to Baba Ogunde's beautiful lyrics. Yorùbá agbáre fálẹ́bi agbẹ́bi fáláre Yorùbá o bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Gẹ́gẹ́ bí Mr. Káyọ̀dé Clement bí wọ́n sì kọ, Fákẹ́yẹ Ìdòwú wọ́n ní ó dàbí pé Fáyọ̀sé tún ti mu kòló àbí kóló ni kó tó máa sọ̀rọ̀. Òbíṣẹ̀san Timothy Sufficient wọ́n ní whatever makes Fayose to think and say this, that is literally telling us it is what he had practiced before now. When you can talk too much,
you split nonsense. Sọjí ìpàdé ọlá wọ́n ní Mr. Man, keep shut your dirty mouth. What of other states can you tell us? Prince Adeniyi wọ́n ní during Fayose's regime as a governor, the Fulani herdsmen were banished from Ekiti. He knows what we don't know as a former governor. Okay? Afolabi Abiola, this man na nonsense man, stupid man. You are a big fool, I swear. You are a mumu man. Ọláìtàn Ọládìméjì wọ́n ní orchestrated by using innocent children lives to play kids because of power. I hope it's not going to be true, sir. But if it is, ìṣẹ̀dá àwọn ọmọ yẹn máa bí gbogbo yín o. You people are heartless. Ìkà ènìyàn nìyín. Èsìkẹ́ Àgbọ́lá wọ́n ní Ọlọ́run má jẹ́ dàdàkúdà lọ́jọ́ alẹ́ o. Ẹ̀gbọ́n yìí ti ní problem lórí. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn mú wá fún yín yẹn o. Àjàní Abíọ́dún wọ́n ní but I was told this man was once a governor of a state who orchestrated that of Ekiti, Ogun, Northern State, etc. Tell us. Ìbídùn Ìtẹ̀lẹ̀ wọ́n ní he who comes to equity must come with clean hands. Emmanuel Idowu wọ́n ní urgent mental assessment is required on this man. Adépọ̀jù Yẹmí wọ́n ní it is getting clear that there is a set-up against Makinde all because he is up against Tinubu. Dọ́lápọ̀ Sunday wọ́n ní Fayose is hungry again. Oya give him corn, let him eat, and let's ask him another question. Let's ask him again after he has eaten. Oríṣiríṣi èrò àti ìwòye tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa òun náà ni ẹ gbọ́ tí ẹ rí tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwòye àti àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí gómìnà nípínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ ìyẹn Ayọ̀délé Fáyọ̀sé ọ̀rọ̀ tó sọ nígbà tí àwọn oníròyìn ń bi léèrè lórí èrò àti ìwòye rẹ̀ lórí ìkọlù tí àwọn ẹni ibi àwọn ajínigbé gbowó àwọn bandits àwọn adàlúrú tí wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Ayọ̀délé Fáyọ̀sé ńlọ́dọ̀ àwọn oníròyìn lóhùn tó ní tá a bá ní ká wò ó òun kàn tiẹ̀ kọ́kọ́ nígbàgbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Mákindé ló wà nídìí ìṣẹ̀lẹ̀ yẹn ní èròǹgbà láti sọ ìṣèjọba ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́nu. Ẹ gbọ́ kí lèrò tiyín o, kí ni ìwòye tiyín lórí eléyìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí. Kí lèrò tiyín, kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ tí Ayọ̀délé Fáyọ̀sé sọ? Ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà ó, a sì ṣe àgbéyẹ̀wò lórí rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ẹ sì bá ní like ẹ̀ kó lè bá rìn jìnnà kó lè bá káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.